Yeah. Ẹ wo ló join báyìí kí ẹ wo ètò join náà kí tó gbọ́ dànù kúrò ń bẹ̀. Kò join ilé ló yẹ kó join èyí tó yẹ kó join lélẹ̀ èyí ìlú lọ join ó dín join bíi ti báwo nìyẹn. Ẹ káàsán o ẹ̀yin tẹ́ ti join in ẹ jẹ́ fún mi ní 1 minute péré mo fẹ́ change network yìí 1 minute 1 minute good morning Yẹ́misí Olúfẹ́mi just give me 1 minute. Take your thing off it now. Let it join this one. Good. Ẹ ṣé. Ẹ máa bá mi pèrò wọlé. Tó ń bọ̀. Ẹ jẹ́ ká gbórin eléyìí sí kẹgbélé. Kẹtó. Ẹ gbèrò wá. Ṣíà. Okay. Ó ń bọ̀ ẹ jẹ́ kí n lọ share tẹ́ ẹ bá share o èmi máa lọ share I have to share it so that kó lè wọ ìgboro ayé lọ. Ẹ share. Ẹ share. Ẹ share. Ẹ share. Then ẹ share. Ìwé ẹ̀kọ́ a máa padà wá ní ìjẹ́ padà wá. Bó bá ṣe ẹ̀yin mẹ́ta náà lẹ wà níbí ẹ̀yin mẹ́ta lẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ because it's very important. But let me share the podcast. Let me share it to my platforms. Because why important ká share it to you. Nítorí ẹ̀yin tẹ́ máa ń pẹ́ kẹ́ tó join. Wow. Mo lọ bí iṣẹ́ so mo ṣe dé ni. All right. Bóyá tí bá ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ìyá Ìbejì Folúṣọ́ náà porúkọ ẹ̀ Folúṣọ́ Ìyá Ìbejì
ó jẹ́ ó lọ́jọ́ lọ́hùn pè ní maybe 2 or 3 days ago, and it's been a topic of debate ní ara láàrin àwa speakers tá wà ní orí internet ní ibi báyìí, especially in the diaspora. When I say diaspora, it doesn't mean ó lè jẹ́ Gambia, ó lè jẹ́ Sierra Leone. You know, they are not people that are talking about it are basically not in Nigeria, but the incident happened in Nigeria. So Iya Ibeji yìí tá ń sọ̀rọ̀ ń pẹ̀ Fúnṣọ́ lórúkọ ẹ̀ ń jẹ́ àbí Folúṣọ́. Iya Ibeji mi wà tó ń jẹ́ Fúnṣọ́, so Fúnṣọ́ yẹn ni èmi mọ̀ dá, but Folúṣọ́ ó ní ó ń jẹ́ Iya Ibeji. Nígbà tí àkọ́kọ́ máa mọ Iya Ibeji yìí ní orí íńtánẹ́ẹ̀tì, Jókòtádé ọmọọba tó ti change orúkọ ara ẹ̀ sí cyber anything nísìnyí, tàbí tó ń jẹ́ Mama Sita lórí TikTok. So Jókòtádé ọmọọba ni àkọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Iya Ibeji lọ́dọ̀ ẹ̀, and that is why I want to talk about it. We have to be very, very careful in this world. And as a professional that works in that area, because the type of nursing I did, we can categorically say it that it's like 2-in-1, but bóyá in 10 years time wọ́n máa sọ di 2-in-1, but níbi ní UK bí wọ́n ti ń ṣe ní 2-in-1, bóyá ní Ireland tí mo ti study bóyá wọ́n máa ṣe ní 2-in-1. It is called intellectual disability nursing. Nursing tí mo ṣe nìyẹn. Ẹ love and like and comment, even if it's emoji, ẹ jù ẹ kàn máa wo nǹkan, because ẹ̀yin èèyàn lẹ ń wò mí, ẹ má ẹ kàn, you know, good morning, good afternoon, good evening, wherever you are watching, you know, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká participate nínú, especially ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa antecedents. A lady of Erelu, Ìyálóde Erelu Victoria Ali Ekaroma, God bless you. Ọ̀rọ̀ náà mo yìí máa sọ̀rọ̀ tó jẹ́ pé ó máa kàn yín náà, but ẹ ń ṣe part of it, but mo fẹ́ fi ìwà yín àwòkọ́ṣe yín mo fẹ́ fi sọ̀rọ̀ nínú nǹkan tí màá sọ yìí. Ekaroma ẹ̀lẹ́ Olútọ́lá Odùnúgà Ekaro, Tèmilọ́lá Adékọ̀yà Ekaro, Lizzie J Ekaro, gbogbo yín bẹ ṣe wò mí Ekaro. I love and share and let's enjoy it. Nítorí pé gbogbo wa one way or the other la ní irú Ìyá Ìbejì yẹn ní extended family wa tó gùn rọ̀dẹ̀rẹ̀rẹ̀ tí àwa kan go bá ní within our nuclear family. So, intellectual disability nursing in Ireland, we are nurses that are trained in two ways. Layman. We are trained along the medical line, and we are also trained along the social line. And so whatever we do, we find ourselves in between all the nurses or the nursing care. You understand what I'm saying? So, my first sort of thing, Cherry woman tá ń pè ní Folúṣọ́ Iya Ibeji died about 3 days ago at the age of 28. La gbọ́ ó kú. Ó dẹ̀ jẹ́ ọmọ tó jẹ́ pé ó ní learning disability, which we call intellectual disability in Ireland. That means pé ó slow díẹ̀, kò tètè reach àwọn milestones ẹ̀. Nínú ẹ̀ náà ó wà vulnerable. Wọ́n kásẹ̀ pé ó bọ́ sí family tó dáa ni. Ó lè má ti rí kú ihe, ó lè má ti bí àwọn ìbejì yẹn gan pàápàá tó bẹ́ẹ̀ pé ó bọ́ síbi ìtọ́jú tó dáa ni. Bọ̀ kí ni mò ń sọ lọ ni pé Ìyá Ìbejì yìí tó kú níjẹta àbí jẹrin tí gbogbo wa ń sọ̀rọ̀ ẹ̀ ní orí íńtánẹ́ẹ̀tì yìí ní àárẹ̀ àwa tó ń pè ní fracas speakers came into the limelight
through Jokotade ọmọọba tí orúkọ ẹ̀ ń jẹ́ cyber anything sìn ní orí Facebook tó ń jẹ́ Mama Sita lórí TikTok. Báwo la ṣe mọ̀? Jokotade nígbà míì tó bá ń ṣe ṣáàtẹ̀ láwọn tó máa ń wò dáadáa nígbà yẹn tá à ń wò dáadáa, this was around 2021. Ó máa ṣe pé ṣé pure water ló fẹ́? Ókè wá gbà. Ó yá mú kan sí pure water ẹ̀, a máa gbọ́ tó máa sọ bẹ́ẹ̀. Ọmọ yẹn ló ń kọjá nígbà yẹn ó ṣì lóyún. So this very day Jokotade rí ọmọ yẹn tó wá kó àwọn ìbejì dání. Ní orí ṣáàtì ẹ̀ náà ni ló ti ní wá ó ti bímọ ni. Ó náà ti bímọ. Ibo ló wá lọ? Ó náà fẹ́ lọ gba abẹ́rẹ́ fún àwọn ọmọ yẹn. Jokotade níjọ́ yẹn tí bá rántí ó ṣí pọ̀sẹ̀ ó fún ní owó. Bá a ṣe mọ ìyá ìbejì díẹ̀ nìyí. Ó wá tó bí ọ̀sẹ̀ kan lẹ́yìn ẹ̀, àwárí Jokotade ó jókòó sínú mọ́tò ẹ̀. Ìyá ìbejì jókòó sẹ́yìn, ó ń sọ̀rọ̀, ó wá gbé. Ó ní ìyá ìbejì náà rèé o, kìíní kan, àwọn ọmọ ọwọ́ ẹ̀ ní o, ẹ wò ó, kò rí ìtọ́jú. Bó ṣàṣe introduce ìyá ìbejì yẹn sí public nìyẹn lórí platform ẹ̀. And ó dà yẹn pé bí àárọ̀ bí àì náà ló ṣe jẹ́ ńjọ́ yẹn tí bá rántí tọ̀bí kó jálẹ̀ pátápátá, I can't remember vividly. No, àárọ̀ báyìí náà ló máa jẹ́. Àwọn ará Amẹ́ríkà ló pọ̀ jù nínú àwọn tó walk mob sí Jokotade ọmọọba ń gbà yẹn. Ó ní àwọn ìbejì ní ìdáṣọ, ó ní wọ́n ní ìdòwò, ó ní wọn ò róúnjẹ tó dáa jẹ, ó ní ẹ jọ̀ọ́ ẹ ràn wọ́n lọ́wọ́. Àwọn èèyàn wọ́n wá bẹ̀rẹ̀ sí ní donate, wọ́n donate fún ọmọbìnrin yẹn. Later ìmọ̀ inú account Jokotade ló ń donate owó yẹn sí, which is not uncommon in Nigeria. Ipe anybody ló lè ràn yàn lọ́wọ́. Tó o bá ní charity omi pé o lè ràn yàn lọ́wọ́ ní Nàìjíríà, kò sófin tó kọ síbẹ̀ pé you must have a charity before kó tó lè ràn yàn lọ́wọ́. Even ní United Kingdom tá a wà yìí, anybody tó bá rí yàn lórí street o lè ràn lọ́wọ́. Nǹkan tí Jokotade ṣe ń jọ yẹn nìyẹn. Jokotade introduce ọmọbìnrin yẹn sí everybody pé ó need help. Bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní donate owó sínú account Jokotade nìyẹn. And Jokotade á lọ sọ́jà, ó máa ra mílìkì. Ní ìkàwọ́ ìbejì ló ń lọ́ra yìí o, aṣọ àwọn ìbejì ló ń lọ́ra yìí. Ṣé mọ̀? Ó ṣáà. She was very passionate about what she was doing for the twins and the mother. Ó ra phone fọ́kọ, ó ṣe. But once a fracas personnel, you will always be a fracas personnel. Faith Okudaya, how are you? T-Warriors, God bless you. Raifat Titilayo, God bless you. Àwọn tí mo tún lórúkọ wọn nìyẹn tí mo ní kí n sáré kí wọn. Now, níbi tó ti ń ṣe charity yẹn, tó ti ń ṣe nǹkan ẹ̀ yẹn, èébú dé. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní bú. Ó lè ní, ó fẹ́ jọ̀wọ́, ó fẹ́ ṣe kinní kan. You know, at that point in time, the mistake, torí kétí bá máa sọ mistake yẹn máa gbàgbé. The mistake Jokotade made was that ó yẹ kó focus ní orí nǹkan tó ń ṣe ni. Kó gbàgbé, kó má wá distractor. Kó má jẹ́ kí anybody distract o. Bá ṣe ń bu yẹn, kó jẹ́ wípé nǹkan tó fẹ́ ṣe ìyẹn ló fẹ́ ṣe. And ibi tí passion ti wà nìyẹn. Ọmọ́táyọ̀ Olúkẹ́mi, how are you? Ibi tí passion ti wà nìyẹn. Màá tún digress there. Ṣẹ́ríṣẹ́ náà stand ṣe yìí. Many people, especially kí n lo àwọn jápa tó ṣẹ̀ṣẹ̀ dé, tó jẹ́ pé wọ́n bọ́ sínú care industry. Àwa kí àlà ṣe gbogbo ṣé, àwa la máa lùgbẹ́, àwa la máa gbébẹ̀, àwa la máa ṣe bá, àwa la máa wẹ̀, àwọn nurses yẹn kọ́kọ́ fún wọn lóògùn ní, iṣẹ́ kékeré ló ń ṣe. Many of them, wọ́n ti ní lágbárí wọn sì pé,
ẹ jẹ́ kí sáré tètè ṣe ọdún mẹ́ta ìṣọ́dún márùn-ún ìtàn óyè mo máa lọ ṣe iṣẹ́ mo máa lọ kọ́ṣẹ́ nurse mo máa lọ ṣe ìbí náà máa lọ sí school of nursing mo máa ṣe. Passion tó o bá ní passion fún nǹkan téèyàn ń ṣe nílé ayé yìí you can never be successful. And that is why I said I'm going to talk about Iyalode Victoria Hale. You must have passion. Don't do things because everybody is share. Don't do things. Don't do things because if you don't have passion for what you are doing, tó bá jẹ́ wípé ilẹ̀ ló ń gbá, tó bá ní passion fún ilẹ̀ yẹn, wọ́n máa ṣe pé Adebimpe tó gbálẹ̀ yẹn, ó mọ̀ pé ó ti ra lé mẹ́wàá sí United Kingdom torí pé wàá ṣe gbogbo èèyàn á rí pé ó ní passion fún ìwọ ní gbogbo èèyàn máa fẹ́ kó wá gbálẹ̀ ilé òun. Wàá dẹ̀ ní customer ju gbogbo àwọn tó kù lọ tí ò ní passion. You have passion. Passion is very, very important. Now, Jókòó Tadé bó ṣe bẹ̀rẹ̀ sí ní kó àwọn ìbejì yẹn tó lọ ra aṣọ tó ra gbá tó ra omi tó ṣó gbogbo wa ní kínní ó wà distracted because àwọn kan bẹ̀rẹ̀ sí ní bú. Ojú owó ni ó lè ní wọ́n lọ wá jalè lórí internet ó yẹ kẹ́ query ẹ̀ ibi tó ti rówó ó yẹ kó ṣe àkáǹtì kìnnìkan ó wà distracted. In a nutshell ni o. How are you? Ìyá mi ọba ńlá God bless mi ní white mi ní sọ ẹnu lórúkọ Jésù àní sọra wa nù àjọ máa pẹ́pẹ́pẹ́ fúnra wa ni bàbá bọ̀dá àdìsá ńkọ́. Bí Jókòó Tadé ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ yẹn lọ ó wà distracted. Mi ò fẹ́ anybody ẹ lọ wá passion nǹkan tó jẹ́ passion fún yín kẹ máa ṣe ẹ má wà distracted. Ó bá wà distracted bó ṣe bẹ̀rẹ̀ sí ní dáwọn tó ń bu lóhùn nìyẹn bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ẹ́ yí kákákákáká wọ́n ṣe wá sọ ọ̀rọ̀ Ìyá Ìbejì bó ṣe fà á sí orí fracas yẹn ló fà á sórí fracas kò náwó yẹn dáadáa làwọn kan náà àwọn máa ṣe tí wọn bá lè ṣe àwọn máa ṣe ok tẹ́ bá lè ṣe ó dààmú fún yín ok kìíní kan pọ̀rọ̀ yẹn ṣe ṣáàdì ọ̀rọ̀ ọlọ́pàá. I won't go too much into it. Bó ṣe dọ̀rọ̀ ọlọ́pàá nìyẹn tó ṣe jẹ́ wípé iṣẹ́ Ìyá Ìbejì yẹn wọ́n jágbà lọ́wọ́ Jókòó Tadé and the case ntí ìjà yẹn tó bí sílẹ̀ ó sì wà ní kóòtù dọ́là. The truth must be told. Now àwọn Àbíkẹ́ Jagaban Foundation ló bá gba Ìyá Ìbejì lọ́wọ́ Jókòó Tadé lórí pé tí wọ́n fi gbàǹgbà ẹni pé kò ṣe accountability probity ẹ̀ kò ní accountability and probity kò ṣe dáadáa kò mọ̀ owó yẹn kìnnìkan Jókòó Tadé wọ́n freeze account ẹ̀ nígbà kan ọ̀rọ̀ náà di rántó nítorí àwọn míì tán join fracas àbí tán join wa bó lè já àárín méjì ní tán ọmọ kankan pẹ̀. I have to take you down to the roots. Now nígbà tí Jókòó Tadé ń ṣe kínní ó detect pé bàbá àbèjì that one is compost mentors ó pé lọ́mọkùnrin orí ẹ̀ dẹ̀ pé Ìyá Ìbejì ó lack capacity kò lè take decision in case of complex things but ó lè take decision ní simple things bí pé aṣọ yìí ni mo fẹ́ wọ̀ okay ó yẹ kó fọmọ lọ́yàn because she's got intellectual disability or learning disability so ó lack capacity in very, very complex needs. Nígbà yẹn a wá rí i pé bàbá Ìbejì gbọ́n fẹ́fẹ́ a rí i pé ó láìkó owó Jókòó Tadé náà rí so bàbá Ìbejì àti Jókòó Tadé wọ́n ń jà ibẹ̀ yẹn ní avenue yẹn náà ní sómẹ́ ni wọ́n ṣáà tọwọ́ bọ̀ títí tó yẹ pé ìjà yẹn ó dà fọwọ́ yín mọ́ bàbá Ìbejì ń sọ̀rọ̀ ó ń ṣe ó mọ̀. Àwọn Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation they came in or take over. Ìgbà tó take over I wasn't happy personally because this project is for Jókòó Tadé. If you want your own project, take your own project. We shouldn't. Téèyàn bá ń ṣe project, ẹ fi sílẹ̀ kó ṣe project ẹ má fracalize
issues. And this time around, it's not only issue, but the life and the situation of a lady that is vulnerable. So the Adebimpe Jagaban Foundation took over the care of the twins, Iya Ibeji and Baba Ibeji. Wọ́n ní àwọn ọmọ yẹn ò róúnjẹ jẹ, wọ́n wà underweight, wọ́n ò tọ́jú wọn dáadáa, wọ́n ṣáà ka gbogbo ẹ̀sùn sílẹ̀ tó ní àwọn lè ṣe. Wọ́n gbá àwọn ọmọ yẹn lọ sí hospital ní tòótọ́, wọ́n mọ̀, because nígbà tí nínú ilé náà pàápàá tí ìyàwó àtọkọ bá ń jà, tí erin méjì bá ń jà, the grass must suffer. Dorcasi àti Adebimpe Jagaban Foundation, Helping Hand Foundation, wọ́n ń jà. So Iya Ibeji gan tó jẹ́ center tó yẹ kí Dorcasi focus nígbà yẹn kò focus lé lórí mọ́, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe fracas, ó ń bá àwọn yẹn jà. So of course the care was lacking, the girl was being neglected, and so many things concerning the girl. Ọ̀rọ̀ owó náà ló fa ìjà, kì í ṣe ọ̀rọ̀ care. So anyway, because there was no passion, and so Adebimpe Jagaban Helping Hand Foundation team took over the care of Iya Ibeji nígbà náà. And àwọn náà wọ́n ṣe, ó ṣáà ń wòran tèmi, mò ń wò, because mo ti máa ń sọ severally, ṣe rí ẹni tó bá jẹ́ pé tó ní passion tó tún lọ kọ́ nǹkan, wàá mọ̀ wípé díẹ̀ ojú ọ̀run yìí ó tẹ́ yẹ fò láì faradura. So project kan ò lè dí project kan lọ́wọ́. I have been a project officer for several NGOs in Nigeria before I came abroad, and so I know the intricacies and all the fun atedo of owning a charity, owning an NGO. I know everything. So I was looking at them. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní gbé. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ pé a ní ìdówó o. Wọ́n kọ́kọ́ ń lo owó wọn. Ìgbà tó yá, àwọn náà all cry for help. And the public, under their own platform, also donated some money. Some donated foodstuff and everything. And that was how Olowo came in, because she was the one that was looking after Adebimpe Jagaban Helping Hand Foundation in Nigeria. All of a sudden, kò tí ì jóṣù mẹ́fà lọ ni Dorcas Adeyinka, òun ò tiẹ̀ tí ní any empowerment group ńgbà yẹn, kò tí ní any kinní kankan ńgbà yẹn, bóun náà tún ṣe fò sí àárín wọn nìyẹn. At the end of the day, bí Dorcas náà kọ́ bó ṣàtúnṣe gba àwọn Iya Ibeji àti Sodiq, how are you? Sodiq Sino, bó ṣe gba Iya Ibeji àtàwọn kinní náà ni. Meanwhile, kí máa gbà fo eléyìí, nígbà tí àwọn Iya Ibeji tó kúrò lọ́dọ̀ Dorcasi tí Adebimpe Jagaban Helping Hand Foundation tó mú wọn, bàbá Ibeji àti Iya Ibeji, a dúpẹ́ lọ́wọ́ yín o, Adebimpe Foundation, Adebimpe Jagaban Helping Hand Foundation, ẹ ṣé o, iléeṣẹ́ yín ò ní jóná o, a dúpẹ́ o, a ṣe gbá o, a ṣe kòkó bàbá aṣáṣun o. Àwọn náà wọ́n bọ́ síta, wọ́n ṣe. Nígbà tí bí 6 months or 8 months ìjà náà ṣáà, mi ò lè sọ time frame yẹn, bí Dorcas Adeyinka kò tí ní Empowerment Foundation gbà yẹn o, kò tí ní registered charity gbà náà. So because I've said it, anybody can help in Nigeria. You don't have to have a registered foundation charity before you can help. You can help. So far you are helping. Anybody can help. But when you want to sọ di pé màá ṣe fẹ́lẹ̀ wá tó bá ti níbi project mẹ́wàá 20 projects, then they expected you to be registered. But tó bá sì jẹ́ 1 or 2 projects ló mú tó ń ṣe, you don't need to be registered. You are just doing it. Ẹ sort wọn out, kẹ̀dẹ̀ fi wọ́n sílẹ̀, kẹ̀jẹ́ kan máa take over life wọn. And that is what we thought people would do. After some time, a kàn rí pé bàbá Ibeji ó kàn tún bẹ̀rẹ̀ sí ní bú Adebimpe Jagaban Foundation ni. Ló bẹ̀rẹ̀ sí ní bú wọn, ló pè wọ́n lóríṣiríṣi orúkọ. Àwọn náà rí i pé Iya Ibeji ó wà nínú abusive relationship, which Dorcasi also detected.
And Baba Ibeji was trying to cover up at that point in time near that Jokotade. But because Jokotade, allow, Leni, Kiriko to down when you're low. So many chats were going on. People were not able to grasp that aspect that Baba Ibeji was being abusive towards Iya Ibeji. But Abike Jagaban Foundation was able to let people see that Baba Ibeji was abusing Iya Ibeji, so to say, in a nutshell. Bóyá 6 months ni o, bóyá kò tiẹ̀ pẹ́ rárá, tàbá ṣàtúrí Dorcasi Adeyinka tó náà tún jágbà. Mo ṣáà ń wò pé ṣáwọn people yìí wọn ò lè wá project tí wọ́n ní. Why must you fractalize the life of an individual all because there is a vulnerable person in there that cannot make a concrete decision by herself because she lacks capacity? And in the medical and gbogbo social kinitemi ko ìyẹn náà pè ní toiling with somebody's life. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn, they toil, and iṣẹ́ tí wọ́n ń ṣe tó rò pé àwọn ń ṣe yẹn kò really lójú tèmi as a professional mi ò rí pé wọ́n ń ṣe nǹkan kan. I just see pé èmi fẹ́ score points, ìwọ fẹ́ score points, wọ́n fi individual life wọ́n fẹ́ máa fi score points ìyẹn lèmi rí. I don't see them actually helping the vulnerable person tó wà láàrin yẹn. All of a sudden a kàn tún gbọ́ pé Àbíkẹ́ Jagaban náà ti jù Iya Ibeji lẹ̀ o, ó ti jù sílẹ̀ fún Dorcas, bí Dorcas náà ṣe hàn nìyẹn. And the actual date tí Dorcas hàn àṣẹ̀ṣẹ̀gbọ́n yẹn ni was April 19, 2022. And it was that April 19, 2024 tí ọmọbìnrin yẹn kú. Láti ìgbà tí Dorcas wá ti ń take tó ti ń look after àwọn stories la máa ń gbọ́, àbí kó kàn post àwọn nǹkan kan. Nobody knows where she's living. Nobody knows anything about her. And to me as a professional, I found that very, very despicable. In that pé tẹ́ bá fẹ́ help èèyàn máa help èèyàn débì kan, wàá fẹ́ nìyẹn sílẹ̀ kẹjọ kó máa ṣe life ẹ̀. Kì í ṣe pé you will hold on to the life of that person. How are you, Bobby J? God bless you, darling. Kì í ṣe pé you will hold on to the life of that person and start toiling and start saying and start dictating and start like you take over the life of that person and start dictating to what that person is going to do. No, even níbí yìí tá ti ń tọ́jú wọn, we allow them to make decisions, and that is what is called person-centered care. We make them the center of their care. We give them the choice to make. But those 3 platforms that I talked about, they did not do that. It might be lack of, because they don't know anything about charity, or because they don't know anything about NGO, or because they are using her as a, like, okay, nǹkan tá kọ́kọ́ máa ṣe lélẹ̀ kí tá kọ́kọ́ àwọn èèyàn tá kọ́kọ́ máa mú nìyí. And that is why it's good to read wild. You will, when you see people that are doing charity and they focus on one person, they took one more individual kan, rí pé irú charity bẹ́ẹ̀ máa ń ṣubú ni. When you want to start a charity, or you want to do a charity, or you want to do something, you start with the community. You do something for the community. Ẹ máa ṣe nǹkan fún community. Ẹ lè pín oúnjẹ fún community service náà nìyẹn. Ẹ lè ṣe omi ẹ̀rọ fún community service nìyẹn. But when you take an individual, pé mo fẹ́ máa tọ́jú ẹni, you make a lot of mistakes. You have to have the basic knowledge of what is called a charity, what is called an individual. An holistic care of an individual, you need to learn. Otherwise, you're going to make mistake. And that is why you see people that are sort of in the social line, that when they want to do things, they do things for community. And when they do individual, èló ló need. Okay, a mú ọmọbìnrin wá fún yín.
ọmọbìnrin yìí tá gbé sórí kiri wa yìí ó need wheelchair yẹn nìkan tó bá ti gbé wheelchair yẹn fún wọ́n á dẹ̀ rí i pé ó ti ń fi wheelchair yẹn rìn wọ́n á fi sílẹ̀ because wheelchair yẹn ló bọ́ dọ́dọ̀ wọn ò wá ní sọ pé ókè àti gbé wheelchair fún ẹ̀sìn kí ló tún fẹ́ ó fẹ́ lọ school ó yá máa rán ẹ lọ a máa ṣe wọ́n ò ní take over life ẹni yẹn wọ́n ò ní take over life ẹni yẹn because as human being gbogbo wa even àwọn ọmọ tá a bí tán bá dé stage kan kò sí bá a ṣe ràn wọ́n lọ́wọ́ tó they want to be free and so when individuals tẹ́ bá ràn lọ́wọ́ tẹ́ ti ń wọnú ilé wọn ilé arápátá fún ẹ lẹ́ráṣọ fún ẹ lẹ́bàá fọ́nìṣì inú ilé wọn ẹ béèrè pé ṣọ́ láìkí irú chair yìí ẹ béèrè pé ṣọ́ láìkí irú wardrobe yìí nǹkan tó wù ẹ̀yin standard ti yín lẹ fi ń fún wọn ní standard they will rebel at a point in time. They are going to rebel. Aláàdàbẹ̀ ni pé aṣọ́re fún wọn wọn ò mọ̀ aṣe nǹkan fún wọn wọn ò mọ̀ ibo ni wọ́n ti ń bọ̀ ibo lẹ bá wọn dé ẹni tí ẹ mú nínú gọ́tà for example ẹ mú yàn lẹ́sẹ̀ títì ó wà homeless for donkey years fún bí ọdún 5 ẹ mú ẹ bẹ̀rẹ̀ ní ibi tó jẹ́ pé tó bá jẹ́ òun fúnra rẹ̀ ló rí owó tùjọ nǹkan tó máa lè afford ẹ bẹ̀rẹ̀ láti ká gba yàrá kan fún ṣùgbọ́n lórí íńtánẹ́ẹ̀tì rọ o ẹni tẹ́ ẹ mú lẹ́sẹ̀ títì lónìí tó ti wà ní homeless fọ́dún 5 ẹ fẹ́ kọ́lé ńlá fún kò lè comprehend ẹ̀ ó ń ṣẹlẹ̀ ní ìlú wa ń bí tó jẹ́ wípé àwọn míì wọ́n kò ṣàyédé win lótò ẹ rí wọn in 5 years time wọ́n ti padà sóko àárọ̀ wọn mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nínú nǹkan tí mò ń sọ yìí ni ó lè dùn yín pé mò ń sọ but mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ni and the first ẹ̀kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kọ́ ni pé kí ẹ má máa já project gbà lọ́wọ́ ara yín this is my project ó yàtọ̀ sí pé project wa ni if somebody is doing a project tí ẹ bá rí i pé kò ṣe dáadáa you can advise when you advise different advice ni okay fracas ẹ lè fi fracas project ti bí pé ṣe yẹ kó mọ̀ ṣe dáadáa omi yalé lórí ibo ibi tó yẹ kó gbé sìmẹ́ǹtì kò sí kọ́ ló gbé sí kíní kan a gbọ́ but ẹ má go to the extent of hijacking it ìhun ló ń ṣẹlẹ̀ yìí Dorcas wá gba Ìyá Ìbejì kò sẹ́ni kankan akọ̀márí ní ilé Ìyá Ìbejì lélẹ́yìí o ẹ̀yin ó dùn mọ́ yín aṣáàmà ṣe ṣíà màmá wò ó pé ṣé ọmọ tán bí ìlú òyìnbó náà lélẹ́yìí ṣá ẹ wo àti bá wọn ibi ìfẹ́ jábọ́ wọ́n ti bá wọn tún ṣe ókè wọ́n máa ra Mercedes fún ọ lọ́la ókè wọ́n gbé àṣà ń wò kò sí èèyàn kankan tó mọ ibi tí gẹ́ẹ̀rì yẹn ń gbé títí tó fi kú. She heard her and I'm sure the girl does not like it. Her rebel. One way or the other. And so when she rebels, wọ́n máa rí ipe kò mọ̀ọ́re. And so maybe along the line, ó ti fi sílẹ̀ ó kàn já sí tàn mọ́. And that is because àwọn nǹkan wọ̀nyí you just doing them to score points. You don't have passion. Kò ń ṣe pé nǹkan tó jẹ́ ẹ́ lọ́kàn kì í ṣe nǹkan tó wù ẹ́ kì í ṣe nǹkan tó ti dream bí ọdún 10 sí ọdún 15 pé ìgbà tó bá you dream. For me gbogbo nǹkan tí mo dream sínú ayé mi wàláì 95% ẹ̀ ló ń ṣe. I've always dreamed to help people. I've always okay call. Hello. Oh, ẹ káàárọ̀ o. Straight from the heart. How are you? Mi wá ṣọ̀pù ẹ o. God bless you. Àdẹ̀kú ọ̀rọ̀ èèyàn náà. Ọ̀rọ̀ èèyàn náà ga ọ̀rọ̀ ẹ̀ náà ni mò ń sọ lọ́wọ́. So mò ń yànnà náà story yẹn. Ṣé wàá ń ta báyìí ni? Mo wà ń ta o. Okay. Ṣé wàá pè padà later?
Màá pè yín padà. Okay, darling. All right. Okay. So. Now, bí mo ṣe ń sọ lọ, I'm coming o, torí mo ń wo Facebook. So bí mo ṣe ń sọ lọ, now, bí Dorcas ṣe jàgbà nìyẹn. So àmọ́ kankan nípa Iya Ibeji mọ́. Nobody was even talking about her. In fact, mi rò throughout last year, bóyá nígbà tó fẹ́ lọ sí court àbí nǹkan kan la kò gbọ́rọ̀ ẹ̀ briefly ní November or October. I think it was November. Shortly ìgbà tí mo dé láti Nàìjíríà la kò gbọ́ pa Iya Ibeji bó ló wà. Wọ́n láwọn kan jọmọ gbé, wọ́n ní wọ́n ṣe gbogbo ẹ̀. Àṣà kan gbọ́ gbogbo story yẹn one way or the other. So, what am I saying ni pé ikú Iya Ibeji ó dùn mí gan. Ó dùn mí gan ni in that pé èmi rí gẹ́gẹ́ bí ẹni tó fi score points. Ẹni tó jẹ́ yí pé wọ́n fi ṣàtẹ̀gùn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn ọmọ tó ń gbé ìlú yìí. Ó ti ń wá emotional. Tó jẹ́ wípé à ń fi sí foster care. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ìyá àti bàbá. Wọ́n jà. Ìyá di single parent, bàbá di single parent. Àwọn ọmọ wọ́n wà lọ́dọ̀ bàbá. Àwọn ọmọ wọ́n á tún wà lọ́dọ̀ ìyá. Wọ́n á tún wà lọ́dọ̀ ìyá. You understand? Mbo. Hello? Kí ni ìwà connected sí phone yẹn dàrẹ́ Sí Bluetooth. Bluetooth. Ẹgbẹ́ mi sí speaker náà. Nítorí pé ẹ wà live. Okay. So there is no ẹgbẹ́ mi sí speaker. Okay. So Happy Sunday to everybody. Straight from the heart ló sọ̀rọ̀ yìí o. Yes, ma. Ẹ káàárọ̀. Yeah. I woke up ẹgbẹ́ ìsọ Yorùbá. Nígbà tí mo máa jí láàárọ̀ yìí ni mo bá àwọn èèyàn oríṣiríṣi tí wọ́n gbọ́ kìíní sínú inbox mi. Wípé ẹ pè into a show yesterday and you said a lot of things. Yeah. Okay. Yeah, as much as everybody is entitled to their opinion, and all these things happened, ní ojú gbogbo wa, so ti yé yín. At what point ni ọ̀rọ̀ yìí di bó ṣe dà yìí? Yes, Jokotade brought them on social media láti solicit owó fún ní 2021. At what point ni ó wá di nǹkan tí ó di case of everybody ní interest nípa ẹ̀? Ní January 6 of 2022, yes. Joko gbé wọn, ó wá ṣe show. Ó ní gbogbo owó tí wọ́n gbà wípé òun ò ní kó lẹ̀ fún wọn mọ́. Wípé nítorí pé bàbá Ìbejì sọ wípé òun ni òun fẹ́ wà ní ìcháàjì owó tí wọ́n gbà. Wípé báwo ni Joko máa ṣe fi ọmọ òun gba owó without his own consent. Tó ti yé yín. And baby bóyá bí ìyá àgbáwọn àwọn tí wọ́n dá owó yẹn lórí social media bí àgbà tí wọ́n rí pé bóyá Iya Ibeji ní learning disability or something like that. Wọ́n sọ wípé kó má kó owó yẹn bẹ́ẹ̀. Wọ́n rí pé bàbá Ìbejì is more after the money than looking after the children. Àwọn Iya Ibeji herself. So àwọn yẹn sọ pé kó má kó owó sílẹ̀. So kí lorúkọ ẹ̀? Àwọn Sọjí àǹtí kí lorúkọ ẹ̀ Tóyìn, they all got involved. So my own intervention was that báwo ló ṣe máa forí èèyàn gba owó tí ẹ wá di all of a sudden òní kó owó yẹn fún ọmọ. We are not here to talk about how bó ṣe bẹ̀rẹ̀ ibi tó gbé wọn lọ bó ṣe ìgbà tó fi orí wọn gba owó. At what, why do you now say that you will not give them the money? Do you understand? That was ibi tó ti pick interest nínú ènìyàn. And at that point, as pé kókó owó ẹ̀ fún. Kí ìgbà tó máa fi di ọ̀rọ̀ pé ó ti di ọ̀rọ̀ ọlọ́pàá.
thank you T táwọn Warriors. Tóyìn tó fi lọ wọ́n ti jókòó already ti lọ rìpọ́ọ̀tù bàbá àbèjì ní kínní ní Ìgàndò police station níbẹ̀ yẹn ó ti lọ rìpọ́ọ̀tù wọn. So ohun tó fa eléyìí, if Joko did not say that she will not give them their money, I'm sure that maybe someone like me and the rest of others tí wọ́n wà ní kíní orí social media ní show interest. But nítorí táwọn ló gbé wá, you saw them in vulnerability, you used them to raise money, and you said you will not give them the money. Ipe o máa yọ owó. I still have the videos. Ẹ bá parí show yín, I will come and analyse it and show to the world where it all started. Ẹ bá parí show yín, máa bọ́ síta. Ibi tó ti bẹ̀rẹ̀. Ó sọ yìí pé nǹkan tẹ́mi try àti mú jáde straight from the heart. Nǹkan tẹ́mi try. And Joko being who she is. Ẹ̀yin bọ̀. Joko who, so, according to àwọn tí wọ́n ti bá ní one or two things, wọ́n kò like owó. Wọ́n mọ̀ kò like owó, and as according to àwọn tó gbé wá sórí social media tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, they don't have anything good to say about her when it comes to money. So I felt they want to cheat this family after using them to raise so much amount of money, and then you say that you will not give them the money. But that you call one at that point, we washed our hands off. Ìgbà yẹn la fi dá àwọn ọmọ yẹn padà sí ilé tí wọ́n ń gbé gangan. We bought them food stuff and we gave them 2 cartons of baby food. 2 tí a dá wọn padà sí inú ilé wọn nígbà tó ti kó owó wọn fún un. Owó yẹn ló wá dá ìjà lẹ̀ láàrin bàbá àbèjì again tí wọ́n fi lura wọn pa tó fi wá jẹ́ wípé kí lorúkọ ẹ̀ ọlọ́wọ́ ṣíbí tí tó look after wọn nígbà tí Dorcas fi ààrẹ lọ report bàbá àbèjì. The same thing tí mo ṣe ń recreate òun náà nìyẹn, but my own now nti ẹ̀kọ́ tí awareness tèmi ń create ni pé nígbà yẹn because we nǹkan kan máa wà náà tó yẹ pé èèyàn máa ní tó máa jẹ́ baseline tó máa tí àwa ta kàwé ta máa ń pè ní learning curve. Kéèsì Ìyá Ìbejì learning curve ló yẹ kó jẹ́ fún gbogbo wa in that pé kì í ṣe pé a lè dá sí tẹ́mi bá ń ṣe nǹkan kì í ṣe pé straight from there to lè dá sí pé bí pé ń ṣe nǹkan kì í ṣe pé another charity ò lè dá sí nǹkan tí n bá ń ṣe, but let us do it minimally. Which was what tó bá pé àwọn shows yẹn ṣì wà available. So let us do it minimally. I kept hammering on it pé project yìí pé everybody can look after this parents, this family because they are vulnerable. Pé it's not a thing of pé bóyá ó fẹ́ fi jà bó fẹ́ fi strike pé tí wọ́n bá ṣe tèmi ṣe but alẹ́ni tó dorí gbogbo ẹ̀ kodò tó fi débi tó dé Dorcas. Òun náà ni mò ń sọ Dorcas gbà tó gbà á. Dorcas gbà á. Mọ̀bí tí kò lọ wá family ó separate wọn àtọwọn ṣebí mo ohun ẹni mo play lórí show mi lánàá. Nǹkan tí mo sì ń sọ ibi tí mo sọ náà lọ nìyẹn. They are now in a place where nobody can have access to them. So ó gbà wọ́n, mo ti sọ náà sí pé ó gbà wọ́n àmọ́bi tó lọ. In fact, I use the word hoard. Ipe ó hoard wọn. So yẹyin òun gangan ló mess this whole thing up for them. So nígbà tí ọlọ́wọ́ ṣe bí ń look after àwọn ọmọ yẹn medically tó ń dírí ìjọba ń look after wọn. Ẹ wo bó ṣe bó blossom wà náà lójijì. Ó ṣàní bí wọ́n ṣe gbà lọ́wọ́ Jókòtadé. Ọmọ yẹn blossom wà. More like bí ìgbà tó jẹ́ pé ọlọ́wọ́ ṣíbí fi ara ẹ̀ lẹ̀ láti serve ọmọ yẹn because ó rí state of condition ẹ̀ pé ó dàbí bọ̀bọ̀ tó fẹ́ yìí ó smart jùlọ. Bẹ́ẹ̀ni, of course mo ti sọ ń sìn bàbá àbèjì pé. Tó ti yẹ yín pé ó wò ó pé ó smart jùlọ pé kó máa so ó fira ẹ̀ lẹ̀ láti sin Ìyá Ìbejì àtàwọn ọmọ yẹn. She looked after àwọn oúnjẹ tí. Even when a charity, another charity, nígbà tí ọ̀rọ̀ yẹn fẹ́ di kínní, nígbà tí wọ́n rí oúnjẹ táwọn ọmọ yẹn ń jẹ, wọ́n béèrè pé báwo la ṣe ń ṣe pé ṣé bá ṣe ń fún gbogbo àwọn bébì tí a bá tó wà under the charity, ṣé oúnjẹ tá máa ń fún wọn lélẹ̀ pé because they feel that it is quite expensive. They questioned it. Another charity tí wọ́n padà gbé wọn fún kí Dorcas tó lọ gbé wọn bẹ̀ tó ní pé wọ́n gbọ́dọ̀ padà sínú charity yẹn.
I want everybody, I want all of us to learn nípa ní eléyìí pé téèyàn kan bá ti kì í ṣe pé a lè question wọn tó bá ṣe nǹkan tí ò dáa, but question it and move away, because mo ti ń sọ scenario yẹn lọ ní pé àwọn ọmọ tí a bá fi sí foster care tàbí eléyìí gbé lọ́dọ̀ ìyá, ẹ kó wọn kúrò lọ́dọ̀ ìyá, ẹ kó wọn lọ sọ́dọ̀ bàbá, ẹ kó wọn kúrò lọ́dọ̀ bàbá, ẹ kó wọn lọ sọ́dọ̀ àǹtí, tó jẹ́ sì jẹ́ pé within the family gan ni wọ́n wà, wọn kì í ṣe dáadáa in terms of their thinking faculty bí ọmọ tó jẹ́ yí pé ó wà ní abẹ́ kíá ẹyọ kan, kíá mo mí pé ìyá àti bàbá kan. So ní kéèsì Ìyá Ìbejì, I see her being taken from one foster care home, Jokotade, left that Abike Jagaban Helping Foundation, left that again and go Dorcas Adeyinka. All this thing has a lasting effect on their mental health. I deal with intellectual disabled people, and so I am best in the position to talk about it. Wọ́n ó ní effect nínú life àwọn tó wà intellectually disabled. Talk less, àwọn tí ò wà intellectually disabled gan, life wọn gan ó máa ń wà affected by moving from one care home to another, from one care home to another. It affects them, and it exposes them to more vulnerability. I want to all of us to use this case as a learning curve and as a reflection. If this happens next time, it will not even happen will next we time. have done it differently? Will we It will have not done even happen next time. it? You see now, But, that is part of reflection. If you have to be honest, yeah. nǹkan tí mo post ní àná yẹn, fídíò bíi tí Dorcas gbé wọn lọ, tó ní òun fi empower wọn. It's a ring, you know. Within a year, they have moved out from that place to another place. I'm not apportioning blame to anybody, but I just want us to learn as people that are trying to help. All of you, Jokotade ni o, Abike Jagaban Helping Foundation ni o, Dorcas Adeyinka, the 3 platforms are trying to help. Maybe àwọn kan wá ní more gain tó fẹ́ gain ju àwọn kan lọ, you know, that is up to anybody, but all of you, the 3 platforms are trying to help this family, and nobody will take that away from you. Nobody. But what I'm saying is that if we find ourselves in this situation next time, let us do it differently. Let us do it differently. Let us see this situation as a learning curve. I'm not apportioning blame. I'm not saying anything, but we want to see it. Okay, maybe I didn't get them because they were saying that. So I wanted to. That is why I said I'm going to come and do a proper. No, that's why I said I will do a proper show. And this is the show I'm doing. Okay. I want it to be a learning curve. Yeah, and if you watch this my show from the beginning, you will see the way I have reiterated it. Yeah. So now exactly. So that is what I want people to. Yeah. This is what I want people to say. Nobody even mentioned your name. I didn't mention your name on that show. I didn't even mention anybody. I was just saying things in general. And I said I'm going to do a proper show where I'm going to mention people's name and the names of the people that I've mentioned is their charities, the platform. Jokotade platform, Abike Jagaban Helping Foundation, and Dorcas Adeyinka. Those are the 3 platforms that I've mentioned today. And I want those 3 platforms to see this situation that has happened as a learning curve. So that when we find... yes, join me, darling. So when we find ourselves in such situation next time, let us do it differently. Differently as in learn from our mistake. You know, when we learn from our mistake, we will know how to go about things differently. And that is why
I am here this morning. Not to apportion blame to anybody, but I have to say the story. Be mi ṣe mọ̀ ni mo ṣe kọ́kọ́ sọ story yẹn. Pé ká má keep èèyàn kan bá ń ṣe project kan, okay ó fi sílẹ̀, bí ó tiẹ̀ ní débẹ̀. Pẹ̀lú nǹkan tó ti ṣẹlẹ̀ yìí. Ó abandon ẹ̀, ó dóhùn ò ṣe mọ́. Let it be there. We find another project and let us do. Ayọ̀ Bambam, how are you? Mo mọ̀ pé Láyọ̀ Harry stubborn ló máa fẹ́ ni ìyẹn. T-Warrior, how are you? So that is what I'm trying to say. Ayé ti gbẹgẹ́, and now ẹni tí ọmọ yẹn kú sí kíá ẹ̀ ni gbogbo èèyàn máa pariwo. And that is Dorcas Adeyinka. Ní orí ìkànnì yìí, majority of the people ó mọ̀ wípé ọ̀dọ̀ ẹ ni Iya Ibeji wà tó fi pa ẹ́. And instead of you, if I were you, to come out on that day, tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní 19th of April, kó wá bọ́ síta. Kò ní, I'm very sorry. It has come to this. Èèyàn báyìí, ó ti lọ́jọ́ lọ́hùn ní pé ìgbàṣegbà kò kàn ọ̀dẹ̀ sọ, kò dẹ̀ dákẹ́, kò walk away. Kí platform ẹ kó sinmi at least 3 days. Dorcas Adeyinka, ó mà ṣe yẹn. You came out. Summary nǹkan tó wá sọ. Ó ti kú. Kò dẹ̀ ó ti kú. Kò sí under care ẹ mọ́. Ìwọ ti kó lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀ nígbà tó máa kú. Kìíní kan ò mọ̀ kankan pa ẹ̀ mọ́. Ẹ̀gbọ́n kankan. Àṣẹ̀kẹ́ ti gé ẹ létí lọ. Nígbà tó dẹ̀ ṣe gbogbo wọn yẹn tán. And you just jumped. Gèlè wá o. Gèlè oyè wá o. Aṣọ oyè sì kú o. Mo wà like, am I hearing? Ṣé tí mi ń gbọ́ dáadáa ṣá? Ọ̀rọ̀ ẹ̀yìn kan tó kú la ṣẹ̀ṣẹ̀ sọ tán. The next thing ni pé aṣọ oyè sì kú. Who does that? Èèyàn là ń sọ̀rọ̀ ẹ̀yẹ. Èèyàn. Odidi èèyàn. No empathy. Your voice, in your voice kò sí empathy. Ọdún ògbójú ẹ jáde. But kò sound bí ẹni tó jẹ́ yí pé ó tiẹ̀ ṣàánú ẹni tó kú. And that brings me to part B of this show. Yí pé ǹjẹ́ kìí ṣe yí pé ẹ lu ọmọbìnrin yìí, ẹ fi ṣe ètùtù. Mo ti wá kúrò lórí ọ̀rọ̀ intellectual nísìn. Mo bọ́ sí spiritual, mo bọ́ sí bí àwọn Nàìjíríà ṣe ń ronú. Ǹjẹ́ nítorí pé tí èèyàn bá kú ní Nàìjíríà, kò sẹ́ni tó kúkú àtọ̀run wá ní Nàìjíríà. Kò sí ẹni tó kú ikú àti ọ̀run wá ní Nàìjíríà. Tí ìyá ò bá pa, bàbá ẹ̀ á pa. Tí bàbá ẹ̀ ò bá pa, ìyálé ìyá á pa. Tí ìyálé ìyá ò bá pa, oṣó tó ń bá inú ilé wọn jà á pa. Àjẹ́ tó ń bá inú ilé wọn jà á pa. Tí àjẹ́ tó ń bá inú ilé wọn jà, tí ò bá pa, ará ọjà á pa. Àwọn tó ń bá ṣiṣẹ́ á pa. So, question yẹn, mo throw ẹ̀ sí ẹ, Dorcas Adeyinka. Ṣé àwọn oyè méjèèjì tó fẹ́ jẹ, ṣé wọ́n ní pé wọ́n láti sọ fún ẹ pé bó ṣe wu ìwà yẹn sí Iya Ibeji yìí, ẹni tí wọ́n bá lò ni wọ́n máa wu irú ìwà yẹn sí. Ẹni tí wọ́n bá lò wọn kì í káàánú wọn tó bá kú. Ẹni tí wọ́n bá fi ṣe nǹkan ètùtù wọn kì í káàánú wọn tí wọ́n bá kú. Ọ̀rọ̀ ṣàkálà ni wọ́n máa ń sọ. Ẹni tí wọ́n bá lò, tí ìyàwó tó bá lo ọkọ ẹ̀, rí pé àánú ọkọ yẹn ò ní sí lójú ẹ̀. Tí ọkọ bá lo ìyàwó láti fi ṣògùn owó, káwọn méjèèjì wà láyé, rí pé àánú ọkọ yẹn ò ní sí lójú àánú ìyàwó yẹn ò ní sí lójú ọkọ.
ọkọ yẹn á lọ máa kọ́lé fún girlfriend níta, ìyáálé tó lo orí ẹ̀ tó lo àsìkí ẹ̀ kò ní kọ́lé fún. Bẹ́ẹ̀ náà ni ẹni tí wọ́n bá lò tí ó bá kú, wọn kì í ṣàánú wọn, wọn ò ní kí wọn, wọn ò ní ṣàánú fún wọn, wọn ò ní empathize pẹ̀lú family wọn. Ìwà tó wù nìyẹn Dorcas Adeyinka. Ó wù ìwà tó jẹ́ wípé ṣàkàlà, bó o bá tiẹ̀ need àti explain anything fún anybody, but you can show it in your voice and in your character and in your attitude, táwọn èèyàn máa mọ̀ pé ikú ọmọbìnrin ó dùn ẹ́ láti ọkàn ẹ́. Immediately tó tún fọ ẹ̀ ní side ọ̀dọ̀ yín, tó ní pé kò sí ọkọ tó lè ṣẹlẹ̀, kò sí nǹkan kan, kò sí case, no case, kò sí nǹkan kan. I can guessculate the way you are saying it, despite the fact that I didn't see you, because a ti mọ̀ ẹ́ lórí ìkànnì yìí náà ọjọ́ ilẹ̀ ta sí. A ti mọ̀ ẹ́ lórí ìkànnì ilẹ̀ ta sí. Ẹni tí wọ́n bá lò náà máa ń ṣe yẹn. Immediately tó sọ̀rọ̀ ẹ̀ tán, aṣọ òye wà o, gèlè òye sì kú o. Tí a já èèyàn kan tó fẹ́ bá mi wá ṣe ilé, ìkan nínú àwọn ilé mi roof ẹ̀ leak. Mo wá pe rúfà yẹn, ó sọ fún mi pé òun mọ̀ náà ajá òun pé 6 weeks ló máa fi mọ̀ ọ̀nà ẹ̀. Ó níyàwó o, kẹ má sọ pé bóyá ajá níyàwó ẹ̀ o, ó lọ́mọ méjì o. Ó nígbà tó ń ra ajá yẹn, nǹkan kan ṣe òun ni ajá yẹn ló jẹ́ kí òun kúrò nínú depression. Ajá ó mọ̀ ọ̀nà ẹ̀ for 6 weeks kò lọ bíṣẹ́. Rúfù yẹn sì ń jò, torí òun nìkan ni rúfà tí ó ń bá mi ṣe lémi dáadáa tí mo like. So mo sì ń fi dé. Ajá nìyẹn kì í ṣe èèyàn. On the 19 lánàá ọmọbìnrin ikú, on the 19 2021 lóní o 3 days. And you talked about her like that? About her as if... Listen, I can't say it. And that made me to wonder. Ṣé kìí ṣe pé ìwọ gangan ló lò ó? Tó fi jẹ ọ̀tún yèyé, tó fẹ́ fi jẹ ọ̀tún, tó fẹ́ fi jẹ ààrẹ táyé ṣe yèyé, àbí o lò fẹ́ lò míì, àbí o lò fẹ́ lò míì, nítorí pé ní ọjọ́ yẹn gangan ló gbé jáde tó ní mọ́mí ẹ̀kọ́ ti fún ẹ ní 10 million o. Mo gbàgbé àti screenshot àwọn tó bá rí lórí page ẹ̀ máa rí 10 million kọ́ bẹ́ẹ̀ gbàdúrà fún ìyá ẹ̀ tó fún ẹ 10 million. Ní ọjọ́ yẹn gangan inú ẹ̀ ń dùn. Tó bá fún ẹ ní 10 million lọ́jọ́ yẹn gangan, wàá gbé pamọ́. Dorcas Adeyinka, wàá gbé pamọ́. Wàá gbé pamọ́, ò ní sọ̀rọ̀ ẹ̀ torí pé ẹni tó kú ó ju $1 billion lọ. Dorcas Adeyinka, it's all about money to you. Life of a person does not mean anything to you. I've always said it that you can sacrifice anybody for money. And Bíbélì sọ pé ìfẹ́ ju owó ó ní ìpilẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀. Mo lè má lè sọ dáadáa, but I know what I'm saying. The love of money, too much money, is the root of all evil. Àwọn mọ̀mọ́ báwọn tó bá fẹ́ràn ẹ̀ wọn ò ní lè sòótọ́ ọ̀rọ̀ fún ẹ̀ nítorí pé àwọn náà fẹ́ jẹ nínú nǹkan ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀. Ó sọ̀rọ̀ ọmọbìnrin tó jẹ́ wípé kò wá bẹ́ẹ̀ fún help. Ìwọ ló lọ jágbà. Kò kọ lẹ́tà fún ẹ. Ìwọ ló lọ jágbà. Ìwọ ló lọ jágbà. Ó sọ̀rọ̀ ẹ̀. Píntín. Ikú ẹ̀ ò jámọ́ nǹkankan fún ẹ. Because she's a vulnerable person. Ìjọba ò ní béèrè ẹ̀ ní Nàìjíríà because she's a vulnerable person.
But you live in the United Kingdom. Tó bá jẹ́ United Kingdom ni, you will be accountable for her death because she died under your care. Dorcasi Adeyinka, lọ tún ìwà ṣe. Lọ tún ìwà ẹ ṣe. Oh, what ẹni tó fi ń jẹ yèyé táyé ṣe, because ever tó ayé èèyàn kankan ṣe ju pé kó bàjẹ́ lọ. And I will give you about 4 people tó ti báyé wọn jẹ́ ní orí ìkànnì yìí. 4 people tó ti báyé wọn jẹ́ ní orí ìkànnì yìí. Tó jẹ́ pé the grace of God òun ni wọ́n fi live. Number 1 fún mi beauty world. Ó bá yé ẹ̀jẹ̀, kò sẹ́ni tó bá yé èèyàn jẹ́. But tó o fẹ́ ruin life ẹ ni. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún ẹ. Ó bẹ̀rẹ̀ níbi tó ti lọ́kọ. Ó pè ní ọ pé babaláwo ló fẹ́. Ó ń ṣògùn ẹ̀ aṣọ cream ẹ̀. Ó sọ oríṣiríṣi nǹkan pẹ̀ fún mi beauty world. Outlet. Bó ṣe sọ story ẹ̀ náà nìyẹn. Godfather, spiritual godfather, bàbá èdìdí, ó máa bá yé ẹ̀jẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì náà. Ó di mẹ́ta. Ìwọ ló máa gbé case Lizzy Anjorin tó máa gbèrú, ṣùgbọ́n Ọlọ́run jù ẹ lọ ní gbogbo ọ̀nà lórí case. Mo kàn sọ díẹ̀ nínú ẹ̀ fún ẹ nínú ayé àwọn tó rò pé ó fẹ́ bàjẹ́, ṣùgbọ́n tí Ọlọ́run tó tú ayé wọn ṣe. Ṣé kí n tún fún ẹ lé example Mrs. Biscuit. Ó máa sọ story ẹ̀ bí ẹ̀mẹ́wàá lórí ìkànnì yìí. Dorcasi Adeyinka, ó kì í ṣe yèyé táyé ṣe, ó máa yé túṣe, yèyé abatẹnijẹ́. Òun ni ẹ́. Ká tó wá máa sọ pé ìwọ ló rán Sọjí ní ẹ̀wọ̀n, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tí Sọjí ṣe ní orí ìkànnì 70% ẹ̀ ló favour ìwọ. Ìwọ àti ẹlẹ́jọ́ máa jà, ẹlẹ́jọ́ máa ṣe back and forth. Ìwọ ni broda, ìwọ ló sọ ní bra Sọjí. Ó dé èèyàn 4. Èèyàn 4 ni mo máa fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo máa ti dé orí èèyàn 4. Ká tó wá má sọ̀rọ̀ tàwa báyìí náà tó ṣe part 1 to 15 fún mi. Ká ṣírí ẹ tó tú kí ìhòòhò ẹ kó tó jáwọ́ jà. Ká tó má wá sọ ti Àbíkẹ́ Jagaba tó jẹ́ pé títí di ọ̀la ó sì ń jẹ́ lẹ́sẹ̀. Títí di ọ̀la ó sì ń jẹ́ lẹ́sẹ̀. Àtẹ̀mí náà ó sì ń jẹ́ mi lẹ́sẹ̀. Ká tó máa sọ ti straight from the heart tó ń ṣọ́ tó fẹ́ mú. Ká tó wá máa sọ tọ́ lọ́wọ́ ṣíbí 4 mo ní mo fẹ́ bá ẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo máa ti sọ dórí 12. Ó dẹ̀ fẹ́ jẹ́ táyé ṣe. Tó bá ń pè ẹ́ ní táyé ṣe yẹn, ṣé inú ẹ̀ á dùn? Ó ṣàìmọ̀ yìí pé ègún ló ń gbà sórí ara ẹ̀. Kò sẹ́ni tó ní kó má joyè, èbó owó ló fi jẹ́. Ibi táwa ti ja oyè, a ṣe nǹkan sí ìlú. Gbogbo ìlú rí nǹkan tá a ṣe kán tó gbà kán endorse wa pé àfọ́bá ń kọ́bọ̀ o. Kọ́bọ̀. Mo rò pé owó tí mo fún ọba nígbà tó ṣe birthday ni mo rò pé mo fún ọ ní 50,000 naira. Wọ́n gbọ́ nǹkan kan lọ́wọ́ wa yàtọ̀ sí owó tá a fi sínú gbá 5,000 10,000 táwọn èèyàn dá sínú gbá lọ́jọ́ yẹn. Àwọn ò fowó joyè o. A ṣe nǹkan sílùú ni. Yes, tó yìí dọ́gọ̀gọ̀ wọn ló fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ò lè rí tayé ẹ̀ bàjẹ́. Ohun tó fi mú ayé gbogbo àwọn tí mo sọ yẹn tí ò bàjẹ́, ayé tó yìí dọ́gọ̀gọ̀ náà ò lè bàjẹ́. Ó lọ́wọ́ fún mi beauty world ni. Ó jẹ ìyálóde ẹgbẹ́. Ó rí bó ṣe ń dọ́bì gọ̀lọ̀jíà. Ó rí outlet ni. Kípé tó bá fẹ́ sọ̀rọ̀ APC lẹ́kọ̀ọ́, tí àwọn obìnrin bá máa sọ̀rọ̀ APC lẹ́kọ̀ọ́, tí outlet ò bá síbẹ̀ wọn ò tí ì lè sọ̀rọ̀ ẹ̀. Wọn ò tí ì lè sọ̀rọ̀ APC. Sọjí dẹ̀ ti jáde lẹ́wọ̀n. Lẹ́yìn ìgbà tó ṣe bá tó 150 fún mi, lẹ́yìn ìgbà yẹn ni mo ra ilé kẹta.
Thank you for 250 stars, citizen mi, arẹwà tó máa tó basket tó máa fún mi ní star gbogbo gbà. I love you too. You know, the truth must be told. Mi ò hate but màá so ọ̀rọ̀ fún ẹ. Ìwọ náà ṣe máa ń jókòó sórí platform ẹ tí wàá máa pariwo, the truth must be told. Kí story tí mo fẹ́ sọ kó lè bá àwọ̀ àwọn èèyàn létí. Bàbá ọgbọ́n ẹ ṣé gan ni o. Tí Fẹ́mi náà ń star o. Straight from the heart nìkan lè máa ń fún ní star bàbá ọgbọ́n. Jealous ni. God bless you, my brother. Mo kàn fi yẹn ṣeré on a lighter mood. Now, kó gbogbo nǹkan lè get nǹkan tí mò ń sọ. Òun ni mo ṣe bẹ̀rẹ̀ láti orí ti Jókòó Tadé. Ṣé rí ibi tí mo parí ẹ̀ sí? Ààrẹ Yèyé Táyé ṣe. Ọ̀fìlú tá àti ìmọ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ máa jáde síta. ẹ má fi kinní sórí lọ́lọ́ Òbídìé ọ̀rọ̀ tí mò ń sọ náà lóyìn bá mi sọ ẹ yọ kéèyàn yẹn kó yọ rẹ̀rẹ̀dẹ̀ tẹ́ fi sórí comment because I still love the comment that she talked about pé I scolded everybody. Mo sọ̀rọ̀ sí gbogbo èèyàn. Yeah. Oníkálùkù àrúrí tiẹ̀ mú bẹ́ẹ̀. Inú mi dùn gbà tí straight from the heart tó pè wọlé tí mo sọ pé what would you have done differently? Pé tí irú ẹ̀ bá onírú ẹ̀ ò tiẹ̀ lè wáyé mọ́. Nǹkan tí mo fẹ́ nìyẹn. So I have already achieved my aim. Wípé irú nǹkan tó ṣẹlẹ̀ ní ti Ìyá Ìbejì yẹn kò gbúdọ̀ wáyé mọ́. I'm not saying pé tẹ́ bá réyàn tó ò ṣe nǹkan dáadáa kẹ́ má sọ̀rọ̀ ń pẹ̀ ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀. In fact ẹ lè fún ní resources ẹ lè fún ní support ó lè má jẹ owó ó lè jẹ aṣọ ó lè jẹ kinní kan pé tó ẹ̀pọ̀ need àníkànwá send sí yín kẹgbẹ́ fún ẹgbójú kóníkàkùn máa bá ti tiẹ̀ lọ. Dorcas Adeyinka lọ tún ìwà ẹ ṣe. Oyè yẹn ò jẹ́ kò tọ́ sí ẹ táyé ṣe àbáyéjẹ́ òun ló jẹ́. Àwọn prominent people tó jẹ́ wípé mo dárúkọ yìí tí ò bá jẹ́ pé Ọlọ́run wà ní tiwọn kí ni àbá máa sọ? Fún mi beauty world ó bà lé iṣẹ́ ẹ̀jẹ̀ tán ṣùgbọ́n dúró tán pé Ọlọ́run Celestial ìwọ ló pè mí ìwọ ló ní kí n máa ṣiṣẹ́ yìí òun ní ilé iṣẹ́ ṣe dúró. Haúlà tó bá ti ẹ̀jẹ̀ tó ò fẹ́ kó rọ́kọ Ọlọ́run pèsè fún. Adebimpe yamiyami omiyalé yanribo kíní kan kò sí ní tó ṣàìsàn lọ́rọ̀ mi ṣùgbọ́n gbà tí mo fún ẹ ní shows bíi 3 ìwọ gan bow down because I will always come and give you the facts. O bow down wọ́n lè ṣe 1 million ṣùgbọ́n tí wàá fún ẹ ní ẹyọ kan million die ni. I'm calling you out again today. Kò lọ tú ìwà ẹ ṣe. Look at how you talked about Iya Ibeji. Bí pé ṣinṣin ló kú. Kò dẹ̀ sẹ́ni tó tí mọ irú ikú tó máa pa òun lọ́la. In fact, we are talking about what is the time? This is 10:18 UK time. Kò sẹ́ni kankan nínú gbogbo wa. Àwa tá à ń gbọ́ show yìí dáadáa ló máa ṣẹlẹ̀ sí wa o. Tá a lè sọ pé ní 12 o'clock nǹkan báyìí lónìí. A lè speculate okay tó wá di 12 mo lè gbé mọ́tò mi mo ń lọ sí mo máa lọ síbí mo ń lọ sí Ọlọ́run á gbà fún gbogbo wa àádẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè sọ of a fact wípé ní 12 o'clock 12:18 p.m. which is 2 hours from now pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Lọ tún ìwà ẹ ṣe. I'm talking to you as a mother. Torí pé nígbà tí èèyàn bá fẹ́ jẹ oyè tàbí tí èèyàn bá fẹ́ sin ọmọ lọ ilé ọkọ tàbí tí wọ́n gan fúnra rẹ̀ bá fẹ́ lọ sílé ọkọ aláti máa ṣí ẹ ní etí so that àwọn ìwà pálapàla ìwà rọ́dánrọ́dán tó ti wù sẹ́yìn kò má tún lọ gbé irú ẹ̀ wọ̀ ní ìgbà tó ní òfẹ́ tó ti joyè yìí. Ó dẹ̀ ti jẹ̀ṣẹ̀ jẹ́ oyè kan about 10 days ago. Kò reflect nínú ìwà ẹ̀. Ọmọbìnrin yẹn kú ó sọ̀rọ̀ ẹ̀ ní ṣáláńṣololo
táwọn olóyìnbó ń pè ní nonchalant attitude Yorùbá ní chalant chololo sọ̀rọ̀ ẹ̀ ṣálá. Ó ti lè rebel ó ló máa ń jẹ́ kínú bí yín. There is one man tó jẹ́ Udu Lucky and I watched one of his videos so okay yes that's the woman yeah òun gbálẹ̀ fún òun ṣe gbá fún òun ṣe kùkù bá ṣáàṣì fún àwọn tẹ́ ń bá deal yìí. Do you people ask them what they want? Ẹlòmíì tẹ́ bá fún ní 1 million ó lè jẹ́ 5,000 lásán ló need. Thank you Citizen Arewa ó ṣe gan ni thank you Ìyá Ìbàdàn original how are you dear? Ó lè jẹ́ 5,000 naira péré ló need. Ẹ̀yà dẹ̀ fún ní 1 million. How lè ṣépè fún yín nítorí 1 million tẹ́ fún yẹn? Ẹni kò ná dáadáa. Ẹni ó ṣe ṣàbàṣàbà. Ẹni ó ṣe ṣubùṣubù. Ṣé ẹ mọ needs ẹ ni? You didn't ask. Nítorí ẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tí ẹ kó fi score point ni. Gbogbo nǹkan tí ẹ bẹ́ẹ̀ ni pé òun bá yàn compete ni. Gbogbo nǹkan tí ẹ ká fi score points ká fi ṣe ṣìá ni. Àwọn oore kan wà tí ò lọ́pẹ́. Irú ẹ̀ ló máa ń ṣe. Oore tó bá ti ṣe tó rò pé o fẹ́ fi mú ọmọ nìkejì má ṣe tí bá wọ aṣọ yẹn báyìí tó bá rí aṣọ yẹn lọ́rùn mi ó máa sá lọ ni. Aṣọ náà wòrán aṣọ. Ilé ni everybody máa sùn sí kò séyàn kankan tó máa sùn ju yàrá kan lọ. Ẹni tó bá sùn yàrá kan fún 5 minutes tó tún bọ́ sí yàrá kejì tó lọ sùn fún 10 minutes tó tún bọ́ sí yàrá kẹta tó nítorí pé òun lòún kọ́lé òun máa sùn gbogbo yàrá yẹn ṣá kílẹ̀ tó mọ́ ni ṣá wèrè ni wọ́n máa mú lọ sí àrò nígbẹ̀yìn ni. Kò wá nítorí pé mo ní $100 million nísìnyí kí wá to aago mẹ́wàá síbí kí n to aago láti bí ìdé bí ẹ̀ ṣàìní sọ pé nǹkan kan ti mú woman yẹn. Kí n máa aago kí n tó sọ́wọ́ kí n tó síbò kí n tún gbé sọ́rùn kí n owó mi ló pa. Rocky, how are you? Nítorí náà ni pé ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Dorcas Adeyinka, the lady Iya Ibeji Folusho died in your care. Come and explain to us how she died, what caused her death, and what you want to do for the family. We want to know. And on that note, I remain yours, Adebimpe Alasho Àdúrà. Kí Ọlọ́run kó délé fún ẹni rere tó ti lọ. Àwọn ìbejì tó fi sílẹ̀, ibo ni wọ́n wà? Under care ta ni wọ́n wà? Ibo lẹ kó wọn sí? Ṣé ẹ fẹ́ adopt wọn ni? Ẹ fẹ́ fi wọ́n ṣọmọ tiyín ni? Lẹ ṣe pa ìyá wọn kẹ́ lè kó wọn wá sílùú òyìnbó kó máa jẹ́ Adeyinka. Ẹ jẹ́ ká mọ̀. God bless you. Ẹ ṣé o. Ó dàbọ̀.